Ti baba se ojo mi loju Ore ti baba se oya mi lenu Ore ti baba se ojo mi loju Ani Ore ti baba se oya mi lenu Baba olore o ope lo ye o Kini ma fi sun fun o o Oba oko Kini ma fi sun ore re fun o Oba oko Kini ma fi sun fun o o Oba Oba oko Kini ma fi sun ore re fun o Oba oko Kini ma fi sun fun o baba o Oba oko Nitori wipe igba to ta mi n hale iwo lokolopo o je ko mo payan fe lemi o ma yo wo ko wo ati gba yi ni mo ti n rogo re ninu aye mi majo mayo mara baba fun o Oba oko Oba ti n gbe nu un di asole Oba ti n gbe nura dele bo sogo Oba to ma n gbe nu un di asola Nje adupe lowo Olorun oba a tun le pade loni Oba to n gbe nura dele bo sogo Oba ra la de ra la fi A je pe a ti jo bere na nu Fufun lele tin binu Rahim Olabamiji Ojoku Ajayi Oba Tuntun Awoyemi Zuwosh Rihanna Atijo bere na nu Re baba Oba Ugo Olukayode E Shotayo Kini ma fi san ore re fun wo Oba Debra Chris Kini ma fi Ige Michael Adeyemi Mustafa Akinkunmi Olalere Ire fun o Oba Ugo Atijo bere na nu Tami un hale iwo lokolopo o je ko mo payan fe lemi Akuku jo n ba bo tele tele na ni Imo ti n rogo re ninu aye Atun ti jo wa bere toni Mara baba fun o Olorun o wa je ka le jo se pe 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 Mo ki Olorun bi mo se ki. Se pe n o le mo ki. Emi a mo pe ni oba to se po nikan lo ba lagbara. Igba to je pe aridaju si nbe fun mi wipe ko seni to lagbara bi re nbi kankan. Eti si je kokan mi o bale ki mo so po nikan lo ba lagbara ni pe nore nikan kan ti o tun mu alagbara mi wa nbo mi. Olorun ti o wa fi se afiwe tolorun oba ti mo nroyin. Eti je kokan mi o bale lori pe ki mo po nikan lo ba alagbara ni. Olorun bebe o tori eni ta ba fe fi se afiwe Olorun pe ni la lagbara mi yato folohun aye gbogun o tan di ta won nkan kan ti mo fe so yi tiru eni be o ba ti le niru nkan be a je pe ni to fe ma ba mi sariyan jiyan wi pe alagbara mi tun be nbo mi o na o mo wi pe aye gbogun oro ohun o le ta olorun so da san se alagbara mi te fe ma fi wi Olorun temi nroyin yi se a ma jeun ori be o
reti baba se ojo mi loju lai alagbara mi te fe ma fi we olohun temi nroyin yi so loju meji bi ti yin reti baba se oya mi le a ma fi ese re mejeji rin so lapa so nika owo ti baba se ojo mi loju irun ori re nko se dudu ni abi funfun ureti baba se oya mi lenu leyin lenu nu ti o ma fi je gbogbo n to ba fe je o pelu ye o alagbara teyin fe ma wi ni o o pelu ye o baba olore o pelu ye o bi alagbara na bo gbe ba n gbe se a mo mu mi baba olore se bi ebi ba n pa se a mo jeun a se laye ran la se lohun se a mo togbe sorun a mo kun a mo sun lo ala se laye ala se lohun baba olore alagbara temi nwi gogo baba gogo ke se ni ta sapejuwe po loju meji bi ti wa oluwa baba gogo alagbara ti mo nwi ke se ni te fe mo so pe eyin enu re meji le logbon ni irope loye aboju be lo abi o to be olore o pe loye baba wa leyin lenu na lati gba ise oye o ti ka irope loye o alagbara ti mo nwi ke se ni te mo sapejuwe be o baba rolo alagbara ti mo nwi ika owo re marun ni tese na marun epa gbogbo epo mara won ojogun gogo alagbara ti mo nwi nko niyan o gogo sapejuwe re ni kankan wa o le se baba gogo roluwa o baba gogo edu mare roshe o se agbari oju se oju nikan ni waju loju wa ni abo to ni leyin baba olore seru eti te ni yi lo ni baro lore o mo alagbara ti mo nwi e le sapejuwe re be o ope lo ye o ti mo pa alagbara te lo mi le dide ko fe sariyan jiyan wi pe alagbara mi tun be nbi kan ope lo ye gbo n ta ka le ni ru eni be o ni ore o rope yo loju meji o i ma mi ba se mi ope lo o le yin lenu ti fi jeran ope ba si je pe nkan mi na ni o fi je ola o si lese meji ti o mo fi rin ka kiri ko ba je pa alagbara te yin ronu si alagbara ti togbe to mo nsun lo ni a je pe nko le mi nwi onko le mi nwi o tori alagbara ti ki sun ti ki togbe ni mo nsoro re alagbara ti ki jeun to je pe be gbe yan fun be gba mo la fun e ba se resi ke se jollof ke se oni fried rice be se se alagbara ti mo nwi ki ba yin jeru e kankan o se ope na la ni je won na ronu ope to se fun so yo ṣugbọn ti mo sa mo ni pe alagbara ti mo nwi is the grace of alagbara bi re nbi kankan sweet ni to fe sariyan jiyan re osisi laye baba re ni to sariyan jiyan wi pa alagbara bi olohun to nbe nbi kan forevermore je ki won ṣayẹwo ori onitohun grace of abi ki won ye ero re wo sweet fellow pe se ero yi so ba ti bo se ye ko ri mu be with me o ti e jeri now ko seni ti o royin agbara elomi bi itolohun ti mo nroyin tori po lagbara pupo pupo o si salagbara bi re nbi kankan Wahab Kenny grace of God hola sweet fellow yoda ko buru go e ba ngba be be with me now and forevermore aya lapo afolabi soft awon eyan mi kun ori eto yi loni be bolanle amzat now and forevermore aya wa lalubarika adigun kiki oro yo mo ju yin se eni si so na so ibi with my god o dele akinbode ijinle eh gbogbo awon soro soro mo kun ori eto yi loni ibi akuki mo rora se bayi yesterday ṣugbọn ko le mi igba ti mo ti juba olohun oba amoda ki n si juba aru yin lo tun ku she not worry for mo pe gbogbo bi mo se soro lori eto yi laye always there for oni ti won ba ko gbogbo soro soro ti n be lode agbaye jo with me mo ni nikan inikan ni mo wa today mo ninu moto kan na la jo wa yeah n ba joko seyin eyin kan iba joko si wa worry for a jo n be
benu moto kan na ni olo mo je koko na o danu sugbon ta ba africa mo to ni pele ipele ikeyin keyin ni mo wa igba kankan ro pe boya mo wa lowo waju mo wa laarin leyin leyin ni mo wa je ni pe gbogbo eyin te nbe nwaju ni mo gbe iba fun mo se ba yin pupo pupo mo si gba pe gbogbo yin pata le ju mi lo ti a ba ri soro soro to se pe lode ana yi lo sese bere ko mo soro lori afefe a pe gba ti gbogbo e wa da yo on facebook o sugba ara e na ni sugba ta ba soro pe ka soro lori radio ati television gan nibi ti a ti ko ara ta ti ko enu ni janu ti lori o loju bi ta ti ta le gboro gba lori television gidi olorun re loju iru oro ta le so lori radio gidi gbogbo eyin soro soro be to fi wa dodo gbogbo eyin soro soro lori facebook na ti gbogbo eni oba so ta ba ti gbo soro soro na ni eni oba wi ta si gbo nti wi soro soro na ni sugbon sibe sibe ati soro soro ori radio ati ti television gidi gan to fi wa dori facebook ati tori gbogbo nte eyan sa ti fi gbo poro leni kan so yi gbogbo yin pata eyi segbe emi ni gbogbo ona e ju mi lo po papa sugbon se ni binu oko te ba wo se kemi na ojoko seyin ibe oko won jo mo gbe wa lo sibi ti ba jo ngbe wa lo buti ogo ni o si jasi bo ba ti ri be mo se ba lowo gbogbo yin sugbon iba ti mo se fun yin laarin eda seda ni eyin na o le so pe ko to tolohun oba o ko le to tolohun oba sugbon mo se ba lowo eyin na iba ti mo se fun yin ohun o ni eyo lenu mi o iba ke fi mo pe mo kere si yin na ni baba wa nsoro kikere ore le mi o mo wo pe ijo na yole e to wa bi na o lojo ko mata bi n ba to yin bi tolohun si gbe yin gaju mi lo nko se ngo mo binu yin lenu mi bo je po mo ti mo binu gan fun ra mi adura ti mo se fun ni wi pe ko gaju mi lo ibe yin na ba gaju mi lo ko se iwo nbe fi olohun o ba se ri ko se iwo nbe opolopo awon to se wi pe ngba ta wa wa lori afefe lara afefe gidi yo dupe mo je pe boya pata ni won wo ngba na leyin lasiko yi olohun ti gbe won ga sa binu won ni agbodo binu won tori be eyan ba binu ru eni be olohun lorupo fe bi enikan yi si binu olohun Only ran your land of you. Modupe, Oloma. Abdul Latif, Olaita, Arewa. Ijo ran your land of you. Bad Moss, Ige Adubi, Adubi Loma. Ran your land. Emo like ye pupo. Adubi Loma to ton fi kun yen o je kin tun wa like ye pupo. Ijo ran your land of you. Oro ope. Majid Akande. Emi. Awon oga mi mo tun re. Ayo mo la. Mo gbodo sora loni. Lele. Olorun ayo tun ta. Mo gbodo sora loni. Gbogbo ti won ba se. Bi n o se sagbekale oro. Kin kiyesi. Oro o se mo jabo. Ti mo duro le. Ki mo sagbeyewo re ko to mo bode. Mo duro le. Fashina Paul Taiwo. Apata Prince Emmy Justice Apata ti mo duro le Olabisi ah tori Olorun be se ko ibi e ba se pe mo ronu se pe mo ti mo poko a ma je Olabisi Apata ti mo duro le Ayomide mo kiyin Apata mo ni gba Aziz Isiaq Apata ti mo duro le Mo ba je be Ilu ni muso Awoyemi Busayo Gu Kunle omo alaafin orun baba Ilu ni Jesu mi gba Abidin Adekunle Owola Gu Fori re lori mi se gbiyanju ke mo share awon kini yi ke share re Ilu COVID din topolopo o le janfani e na ni Oni mo so baba ogo ore re lori mi yani pe ka pe awon eyan pe eya eya wa woran ida kan tin lo nita o ye ka jo ya ka wo Elo ni mo so
o si ni ke se danta atakiti elo ni mo se danta daso bori ta wa dejo ta do ni mo so elo ni mo so iru danta so wi pe boya e ja ngbe jami ninu omi ko ni jesu mi ba elo ni mo so serufa idanta so wi pe ngba ta mu ilu akibo ahan eni lo wa yo jade igu e mama ara manda opela idan idan be ko idan oro ni idan oro ni bi ta ti bara wa so awon nti je oto oro idan oro ni idan oro to se pe pete pete ni pe ta ba na ni popa a mo fon kale a mo fon kako idan oro ni o je pe ta ba ti na fa ibayi ku do ba mo ko dajoye mo omo gomina ko mo senator nbi kankan omo pe nikan lo loselu o si wa mo talika na o ko je pe ni o ba ti wa nbe ni talu nti e o si gbon mo ko wo wi pe oba re mo je ntalu ogbon mo pe ijoye re mo je nta si aso ijoye na ah pete pete ni ti mo ta ni ko ba ti wa ta nipa to je pe ko se ni ti o le talu eni oba wa ta ba e pe ko lo re tun be se igba mi nbe a ma je oloju meji jaja si ma je oni bi ajere to je pe ma lu kara ni mo sa ma ja fun mi iye ni pe igba mi nbe to je pe pete pete a ma doju ko ibomi bayi ja fun iye ni wi pe ogangan bi to fe talu nbe lopo eyan wa na fun mi igba mi si nbe to je pe won ma to won to yi won to yi po eni ja fun mi lo ko se ni ti oni ta ba ja fun mi igba mi nbe to je pe irufe awon eyan kan ni fe taba olorun bo ba ti wa taba won ki won gbianju ki won lo re tun be se ire lo ye oro ta fe so loni yo fe je mo wi pe boya oloju kan la da ni ni ire lo ye yo fe je mo be sugbon mo fi olorun oba se yo kuku wulo fun wa na ni ori pe ti oba ti le taba to ba taba awon to fe taba yen ni won ba lo re tun be se yo wa kan gbogbo aye iyen ni pe to ba se poro okunrin la fe so ti okunrin ba ti le se daada bo se ye se mo wi pe yo kan obirin e mo pe bo ba ti kan obirin se mo pe yo kan omo e mo pe bo ba kan omo se mo pe yo kan ara adugbo bo ba kan ara adugbo a si ma kan re gbogbo mo le bi eni ni taba yo si wulo fun won ni gbeyin baro re yin ma tun ro si waju ma ma pe ilu ni mo so o ba rogo ilu ni Jesu mi ba Henry Dixon o ba ogo o ri re he says greetings from forefathers what let me see let me see let me see oh forefather beaters ilu ni mo so o ba ogo o ri re you might need to explain that further ilu ni mo so it's okay I mean I have good greetings from you. I'm also greeting you, especially for joining this program. It's a pity I use my language, Yoruba, to broadcast. Oluwa Kemi Kayode Adeniyi. Olorun ja fun mi. Jaja. E duro. Mi o. Ejumare. E duro. Ajaja fun. Oluwa Kemi Kayode Adeniyi. Jajaja. Aya ore mi wa ko yi ni. Ojojumo. Oruko fe jora ni. Mi o. O se. Ngba to je pe n e pe won loko. Mi o. Ja fun mi. To ba je pe aya ore mi ti mo n wi ni. Ajaja. Iya gbe mi ni oje nu. Jajaja. Iya gbe mi lo gbodo je. Jajaja. Mami gbe mi ni ko je mo oruko gan pe oruko ero ni sugbon okan mi nso be ajaja o se se ko je ti mo me lo ajaja bo ba lo je pe be ni fun mi ajaja e ba nki gbe mi daada bi ma ri ja e ba nki ba le re daada ja fun mi en o si nle ajaja o si nle ni ja fun mi lo eh lasiko gbe yawo ja fun mi iru wa wa ni si nbe ke la pode ni agbodo ye ni bayo nle nure ni ire loye adegbola sure fun mi o ire loye ni o baba sure fun mi o ire loye mi sakirat bolaji olori radura o ore ofe ajemo olori radura o ore ofe ajemo
lori radura. Koko nti mo la fe soro le lori loni. Lo ma ri o. Mo ni bi ona kan lo fe gba lo. Event. Sugba iba mo boya bi ba n pada abo. Je mo. O le je pe yo ya ona mi. Ore ofe. O na ni wi pe. Radura. Ore ofe aje mo nu. Oko la de ori aya. Eri pe mo se hun yen na nu nti mo ko la kole. Oko la de ori aya. Yen ni pe se be ni. Se bo se ye ko ri ni. Se asi ma ri be. So ti ri be ni gba kan igba kan. So si ri be lowo lowo. O to pe to. Se yo ma ri be ngba to ba tun ya. Ti a ba nsoro nipa pe oko la de ori aya oro enu eda kankan ko oro Olorun oba ni Oluwa obe ti o se be kana ni Eledumare loko na mo be ti o je ko be ko o ko ja agbara mi oko la de ori aya oro eda ko oro Olorun oba ni o nbe ninu Qur'ani to je ti awon musulumi Al-Qur'ani iwe alapole ni o nbe ninu iwe ohun oro Olorun oba si ni to po to pe to o nbe ninu bibeli mimo oro Olorun oba si ni Olorun oba ni ti ki ba se pe ohun ofe ke tun ni Olorun mi leyin ohun eyin obirin lo nba wi o obe ti o se pe kana ni tokunrin na nbe lara okunrin o omo be ti o in ta nso loni la ni ka wi o agbara ta ba wa wi yi o ko je e ma ronro wi pe obirin la fi nkan roro won o agbara tori pe to ba pe in ta n wi ba se obirin la nfani oko na o je gbadun nbe emi na o ronu wa ma ni o oko je agbara ti ki ba se pe Olorun oba ofe pe ka tun mo pe Olorun kan tun be nbomi agbara orale agbara nigba ti Olorun oba to royin obi fun gbogbo nti gbogbo eni ti je omo laye fun mi lojo to royin obi fun gbogbo eni ti je omo tori Olorun ni iba Olorun ni ohun iba so pe ka mo tun wole ka mo fori bale ka mo sin won ba se sin ohun iyan awon obi wa o so yen fokunrin atobirin ti je omo e mo bi to Olorun oba tun lo o tun wa da adanyeri re sodo awon obirin wi pe ti ki ba se wi pe ani won fe kelomi o tun ma ba njo ko se n ba so pe ki eyin obirin na ke mo sin awon oko yin gege bi e se nsin mi o ma ro pe ni ma ni se o si nbe nu bibeli be wi pe eyin obirin nikan lo le sogbogbo e gbodo mu awon oko yin gege bi alase yin gege bi olori Oluwa inu awon ti won je oni mimo gan ni ti lesson islam malulula ni jo ti iyawo ba ti dele oko re malulula lara eko ti won fi ko awon ti won je muslimi oni wi pe ti baba re ba ranse pe se mo pe baba le lara omo baba la mo pe e se mo pe baba lagbara pupo pupo lai je wi pe baba bi omo yen nbo lo ko ti fe riru e se fun mi lojo sugba sibe sibe nko wa mi ni telesin islam ni mo nso yi o tilana islam ni mo nwi yi o wi pe ti iyawo ba nbe nle oko re ni iyawo ti o je pe ngba ti o fi dele oko baba iyawo mo iya iyawo mo gbogbo ebi mo won fowo si ise mo pe o yato si eni o sa lo ile oko eni o sa lo ile oko baba ri o mo pe tori ko fowo si agbe ke lo yo mo yo si ma pretend na ni pe ah so o ti loko ni ṣugbọn ni iyawo ti won fe ni suloka gbogbo ke lo so je pe ni suloka yin opan dandan wi pe ngba ta fe se nawo iyawo aye gbo orun mo iyan ko la nwi ani ya iyawo mo baba iyawo mo mo lebi iyawo mo lebi oko mo
won se gbeyawo na tan eniyan islam nso wi pe ti iyawo yen ba ti wa nle oko e ti baba e ba ranse si njo kan ara o ko le agbara kolola ni ni wi pe ko wa foju kan ohun o to se fun mi lojo oni islam lo gbodo gba ase lowo oko re mo dupe to lo ri baba e mo dupe oluwa mi sa ti ri yato oluwa mi sa ti ri iyato eko yen se ri po lagbara mare mo dupe ni baba re ni o mo dupe ke sa buru baba re o agbara o ki so nku re nibi kan o le baba to bi nnu to fa foko gbogbo pe ni ojo ti baba re yen ba pe ise agba oko mi mo fe ko foju kan mi ni role lola ni ni won lo gbodo duro toko re oba sinle tabi aye si ti da ni isin enu ko pe oko e ni to daddy ni ki wa ra won ni role o ti oko yen ba so wi pe irole yen nkan kan be ti mo ni ya fe se kini kan islam ni ko gbo toko e islam lo so be emi ko o ele reku ṣugbọn ta ba ro daada idile loko laya to ba fe je pe idunu ojo mo wa fun won ni gbogbo igba a ri pe ti won ba tele ofin yen akoye ki ja o si laarin loko laya ṣugbọn wa mo gbagbe na pe islam fi bọwọ fun oko ni ki wa se pe iyawo na so pe o n fe lo sodo baba o oko na wa pe omo lo ngba ti se ganagi aye ti ri yo pe ko lo na ni iyen ni wi pe islam fe ki o jade nle ibi ori omo lo oko e gbodo mo si ba pe ko wa de o so pe anbo lo lo mo lo sodo daddy ni now ro legan o de so fun mi podo won lo nlo egan mi igba yen de nko bi mba so fun e nko egan mi lo se mo se ranu lo ni mo so pe mo lo sodo daddy o de nba mi so ose oro se ri pe wahala ti de se ri pe pe lodo pe odo daddy e lo lo yen se mo pe inu oko yen o ni dun agaga pelu oro esi to nfun se n pe ti o mo so ni pe ah ebi nti mo kan de so na ni wi pe anywhere to ba ti e de nlo a ti e de mo bi to nlo o le mama bi ti mo nlo o le mama bi ti mo nlo ki se nti mo so yen se o ti gbon nti mo so yen ni mo lodo daddy mi mo lo bi won so fun e podo okunrin kan ni mo lo ni wa pe ru nonsense wo ni yen se mo pe ru nonsense wo ni se mo pe yo dija laarin un atoko e koda oko yen o ti gbagbe podo baba e lolo agaga to ba soko ti na yawo o le ti fo leti bi e meji eku aperu o ba si je pe iyawo na to ro po n lagidi ni eku aperu na le fo iti oko re lekan a je pe yo fi gba igba ti bi mefa si pada sibe sibe nko o ri pe ekun na ni oja si abi ṣugbọn se mo pe wahala ti nde body e die lo fi je wipe ona ti islam gbagbe kale ni mo so yen yen ni pe o ni ki awon aya ki won bowo fun oko won daada islam lo so be emi ki mo so be eyin islam ta si nwi yi pe kan mi lo oro olohun ti je alquran ta nwi yi ele emi ki mo ko ara o baba mi koko anabi tolohun fi ran gan ko loro lori ara ibe koro awon pe bayi bolohun se ni bo se ye ko rire nlo na nko le lawon tin ba ko nko le o n pe fun won won ko tori ko mo nkan kan ko ko mo ka tele ko to di polo ni o mo ka ibe mi ma ibe mi mo fe ran nse ni ti esin ti muslimi to je awon muslimi ti won je ti elesin islam oni baba denu bibeli na o nbe nbe ti olohun ti ni ki obirin iyawo ile ko sapanle oko re ipa menu kuro lego e wa ra mi raso e kan mi o ye yin be se npe kan mi loluwa n tu mi se o ele eku apero erora o mo ki mama wa dada lati osogbo mo ti gba pe wi pe oba nbe na fi se mo iwo ba ndun mo mu mo bo ni mama se eko se gbadun eko dada ope ni fọlọhun e tun ni ke faramo wa nbadan die ope ni fọlọhun oba
Igba wo le pada si Osogbo. Gbogbo bi te ba nwa. O ba nbe. Gbogbo bi e ba nde si. E mo yin. Yo mo ba yin lara mu. Odumo. Pelu ase Olorun Oba. Ese nu je. E ti dagba. Ese nu. E ni dagba aya. Ese nu je je o e ba se nu je je. Oba nsoro lowo. E nkan lu keke. Awon mama mama bayi. Amiluwe obi ojo. Amo ranfani, amo ranfani pupo latodo won. Ori. Amarin ti je eko latodo won o sojo ebi tori ta ba nsoro npa pe oko lade ori aya ewa awon iru omo momo mo yi won je ka mo riri e pupo awon momo to se pe enikan fe ba won soro lori omo won ti won mo so pe to emi ko la lase o baba re na ni oja lase o baba re na le lo ba o nti baba re ba si ti wi na ni se e ma wo iyato iwo fa eyin ori yato ori be ese nu eyan ni wipe bi an se dagba to ese nu je se kankan pe ka so wipe a fe so nkan bayi won e je ko todo ara won wa odu keke odu awon baba baba yi na ni luwo bi ojo wa ni e lo baba baba re o baba re lo le so bo ba se je o oja ayo ari jumoke ali otunuga jaleni onile toye se lawal e woro mi so kino gbe tan ti gbege orufat sami iju ere ori ki asegu omo edu o ma itan sibe o kino gbe ta o ti gbe kino oko lade ori aya ere koku oro ta fe bara wa so lo ninu Omaitos mo wa nbere wi pe se awon ki oko je ade ori aya yi o ti nbe nigbakan igbakan se nbe lasiko yi se yo wa nigba to ba tun dojo waju pete pete loro toni o eni oba tabayo lori tun be se ni e je ka soro nipa idile yoju idile to se wipe oko pe oko dada atoju iyawo iyawo dada e je ka soro nipa idile to je pe oko ti so o le leda die sugbon iyawo iyawo dada ni to je pe bi se nfori ise be ni nforun se sugbon sibe sibe koni ti oko na lorun e je ka soro nipa idile to se wipe iyawo ganagi oko gana kuta awon ni won mo bi won se nsaye ara won ike won yoju sugbon ni ti imoran ta fe gbara wa loni ipo to ye ki iyawo to oko si o nloro ta fe so loni o le fe je bi oloju meji louto tawon eyan mo so pe bo ba so to obirin so tokunrin na mo si so ni bere pepe mo ni ona kan la fe gba loni mo ni sugbon ta ba npada abo a tun le ya sibomi sugbon e se je ka fokan si ona kan ta jo nlo fun toni ka mo wi pe awon obirin la fe fi ba soro yo so pe ka mo rora menu ba tawon okunrin na die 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 sugbon ni tokunrin e gbagbe e na e ja so nipa to obirin Aladeti barada kanka o ti so fun wa wipe awon iwe ti a ro wipe oro Olorun ni nbe nbe yi mo sa ta gba poro Olorun ni nbe nbe yi ijoya mo Olorun lo so be igbo wipe ki awon iyawo mara ki won mo teriba foko won we iteriba ta n wi awe nilura e soro ti teriba wipe awa n an fori kan le fun won ko ijoya ki se ti yen dama tun pe sugbon ni ti pe be mojo ka gboro si oko lenu mama ni oko ta si fe gboro si lenu na ayi dama o na gbodo je onimoran gidi e mojo e fa mi se ri pe tin ta ba wo okunrin na eh ko na ojo onimoran gidi soja fore tori boko ba mu gbo e fa mi to wa nso fun yawo e pe ijoya iwo na gba ko fa die ore ba ti yawo ba so pe won o le fa igi mu pa igbogbo mu ba le mi daddy mi ge mu siga oro bi pe won wa fi gbo ko wa won we to wa gba yawo e leti tori mo ni o fa gbo olo fa gbo iyen do se mo pe le pe ki yawo be ko gboro be siru oko be lenu be ojo ojo ma re ko mama wa e mojo atemi oluwa o fe ti wa sugba awon oro idunnu mama wa yato si ti dunnu ti gba oro
to lore nu oro to nitumo arada awon imoran ta funra eni ti saye are eni lore ti o si je ka won omo na o la lubarika arada o iru imoran be ti oko ba fun yawo tabi ti yawo ba fun oko o ye ki won jo gba na ni ijoya sugbon e je ka bere laye jonjo won ana ijo iru eni ti mama ti mo fi sapere yi be la won mama be na si po emujo mo dupe emi na ni ru mama be o ijoya emi na ni ru mama be emujo alade ti gba eje so nkan kan alade ti gba eje so se mo pe gba mi oro ara mi mama mu wa leti won la siri kankan na ni alade ti gba seri akoko na iso meni ko ki se pe boya iyawo ti mo fe sile ni pe se mo laye pe eyan je aje a si jodo ngba na ki se pe iyawo yen ni first girlfriend ti mo ko ni laye iro o da o nko ni first girlfriend pe eyan ni girlfriend o o nko ni mo ko ni laye ati esi ma pe mi na tori be mi ati girlfriend kan ba wa to ba ye pe nkan kan fa ka mo le fera wa mo boya ni po oro esin oya nipa oro pe nkan kan o bara mu ta ba ti jo so ni tun bi inu bi o le je pe yo gba mi lodun kan abodun meji mi kin tun to re nikan mi o bo se mo mi la nte mi nu kin won fi kin won ko se kin won fi se kin ni ise oluwa sugbon nkan kan to wa ni pe alade ti barada obirin ti baba ti iya mi o mama mi laye se mo pe gba mi nbe to ye pe girlfriend akoko mama eyan mo girlfriend keji mama mo girlfriend keta lawon ti ni po be ko da elomi a mo ni girlfriend meji meta papo le kan na awon ti ni po be gbogbo won ni ya won mo mo be ni ya won ma so pe happy oko mi ewo lo fe mu nu awon meteta ina ni nsin ni o ma so pe mommy e sha fi mi le na mommy e fi mi le na emi ni mo mo bi mo se study won be happy emi o gberu aye yen ri laye ngba nsi ti gberi ngba kan yen happy mo fi ni yawo temi bayi ajepo ti bo o se o ti bo o ba mi o ti bo o ti se eni bi nba ni yawo keji nko to ni ko ni eh se si mo pe n oko meji papo mo ibi won so fun yawo ti le ni pe to eyin omo keke kan nbo o pelu omo rere yo si pe ko ma bo emi gbe eyin mi gba jogo mo jeri aya ti mo ni emi le ru nba bi ba se teru ti nba mi nga so fun elejide mi pe to eyin omo keke kan so pe eyin ka tun ma toju ohun o ni ah ko ma bo ile gba wa bi o se winu be mo wa be mi emi mo kan je ni kan to je pe bi eru biba ina ni eru biba na si ko ero kan mi ni pe n ro pe pa mi ka ni sugbon baba sa ti ni dandan ani e sa je omo bo ma lo ti ya abi ke je mo pe eru biba gan ti ku nbe iyen be koko ti mo nfa yo ni pe mama eyan mo pe girlfriend eyan laye ibi ti mo n boro obo oro wi pe oko la lase lori iyawo ni o girlfriend ti iya mi mo na ni iyawo mi pe eyan fi eyan han eyan awon na ni baba mo tun de awon na won ko mara won be ore o lele sai to wa ki ma da lai ore o da ni gbesi aye mi awon ayawo le ngba mi won a ma so pe bi a ba nse nawo ta won yoku o mu girlfriend wa girlfriend no girlfriend no awon ayawo le a ma ti ero ngba mi pe okunrin ise se pe nkan kan nbe nbe won si so kan mama mi loju ya mi aduke baba mo oni e foko mi le baba mi e more oni e ba n foko mi le oni ko ti itasiko ni oni to ba to asiko oni yawo ti e lọlọrun o yan fun mo mo dupe ọlọrun oba o oni iyawo ti e lọlọrun o yan fun ki ma da lai igba ti ngo si fi yan han won eni mo fi han won lenikan ti won le toka si laye pa won ri obirin pelu omo awon ri laye o na ni yawo ti mo fe mami ki baba o
baba. Takpon le ko o mo kan fi so loro ni o. Ṣugbọn ibi ti mo nlo gan ni pe oko lade ori aya. Ki mo paro ki mo seke. Mama mi ni mo kokko fi iyawo ti mo fe han. E ba mi ti mo ti ti won ti ma pe o ni. Ba mi pe baba ka. Won sadua fun lojo akoko. Lojo oni. Won se adua ta n wi yi. Ti rekoja lo. Oda ti dani loju o ti wa pe se fera be ni fera. Baba. Ṣugbọn ni won gba to je pe mama mi ori ki meni kankan pe n pe eni gbe. Ki won ore ni kankan pelu mi ri. Baba ka lara. N paro ohun so pe ni girlfriend yo. Ba se mo pe gba mi mama n gbo pe yonda yo ki e ti ma se kaakiri baba gbogbo yin o mo mi lara ni o ṣugbọn nigba ti won mo eni ti mo fe o na ne awon na le toka si pe mo ro obirin kan pelu mo mi ri baba won si sadua e baba ga olohun o se yin lo re ara yin to so mi dojo so da pupo nigba ti iya ba ri omo okunrin ta bo mo re obirin na ti won moko abi yawo wale ki won se adua pe olohun o se won lore ara won fun won ore ti mo fi mora maka ki ya na o si mu awon mejeji bi omo re lati jo na yen ni wipe ti ba n fe daada fun omo to binu iru daada yen na ni ko mo fe fun omo ti n bo lati ta omo so fe je oko tabi yawo omo re lati n jo la baba e lo ede mu ke e ma gbo e ri pe bi ti mo n bo oko lade ori aya ni o ede mu ke mama mi ti ma ti baba a wa tun se inawo kan to tun pa gbogbo wa po njo kan ede mu ke mo wa ni pe to iyawo afesona a fe se nkan kan bayin le wa o ya wa ede lo ba wa ede ojo na ni mo wa so fun baba boya ni oni ti ma lo bi osu meta osu mefa ti mama mi ti mo ede mu ke mo ba so fun baba baba give me my to eni ti bawo on bo lere o ti n bo le ede mu ke eni ti mo fe ni n o kuku fe ni kankan ha awon na ri laye ti won a pe says mo pe ka mo paro ka mo se mi ma gbagbe awon iya baba mi ede mi o ati mo to bi obirin meji meta n gba mi ti won o ti mo fokan si pe boya n lo ma won fe ṣugbọn to je pori be na ko ni oja si mo fi yen yan gan die eyo kan ti baba mo da mi mo ti mo fi han won ti ya mo ti mo fi han won ma se o na ni ibi ti mo wa n bo ma se gba bo de iku ah baba mi alamu a je ko jare ah aye ma ki mo paro o olorun won so pe won gbon po ṣugbọn won gbon die mi o so pe won loye ṣugbọn won loye die ke se po ye won po sugbon won ni die irafel ah only you re lemi ati mama la ba lo fi yawo han yawo afesona emi ah mama mi aduke agbe mi o o si nbe laye o baba mi alamu ni o si laye mo nti e iya mi aduke o baba ni to eyin baba omo yin ni aya ohun re o emi o mama si ti ma abode laye e si ti baba mi o fo ni pe se oni na le si kokko rira won ba mama winu o mama mi ni to eyin bo se mu wa ina ni ina la ni pe ka wa je ke mo holy gabriel se si mo pe ki kuku se bi mama mi e bi mi ni tore mi ni mo mama so pe mama ni kokoko mo yo won gbe mi lo ide abajo si ni pe won se mo pe gba mi nbe awon obirin awon na ni won mo igba mi nbe olohun a ma fi han won obirin e je muwe kan wa owe yen ki se po le ni won won ti won ba so pe o le na ni mese a ni mese o le lori apata e je ka foye yen gbe ni iyen ni wipe eni to mo to mo to mo mi bi se rire o na ni o le salaye en temi na si ronu pe obirin ni mo fe yi ni le aya fi ki n kokko mu lo sodo obirin o ki won ba nwoye ki won woye ki won wo sura ede ki won wo se si
ki won wo njo to wa ki won iru iwa wo lo hu ni wa ki won wo gba ti o ki won bo lo se ki won iru ise wo ni won se lowo so ni won o mu wa abi okan wo won bi ti pe ewo de ni yen sin gbogbo sura ti mo fe ki won ba nwo mo lara nu to si je pe ti won ba ti le fun mi ni moran wi pe ah oko mi njo ni po oke raja bayi oluwa re na o ronu soro na atunse yo si se atunse sile aye e ni po oro an fe yawo emi o ni ku bi ko sugba won lai je pe won riri o ti de se ti abosi mo fi olohun oba se ri o si dabi igba ti won ti mo lati bi odun meji meta seyin bo na ti e se ki won o yato o se mura na yato ko sinu mura ti o lo tan ti mo meyan mo so pe se yawo si leleyi ase ni to olohun fe fe ri eyin oko mi njo ni ronu si daada bayi mo ro pe gbogbo awon nkan to sopo mora won na nu gbogbo e lo sopo pelu ase olohun oba won ni fe re boya bo lohun se seda ohun na ni o boya dua ti won si nse tipe tipe na ni o nigba to ye nti muyawo wale ti ngo muyawo wale o ti won so wipe e sa ba nfi ile gbogbo igba ti oba ja si ore re lohun o pe oyan adupe ore mi ololufe you go shalatani lolonwa kusong tiyawa koko nti mo wa nba lo na ni wipe mama to ti mo iyawo lati bi osu meta abi mefa gan papa ore mi to wa dijo tan se nawo ti mo ni ki yawo wa ololufe eni mama wa lo ba baba pe to eyin omo ti omo yin so pe ohun fe fe ṣugbọn gba ti mo nsoro baba mi lekan ogbon ki ye se popo ṣugbọn ni die imo ye se popo ṣugbọn ni die oye re ki se popo ṣugbọn olohun fi die ke eni e butterflies wa ni ti ri tele tele ko be le ri okan mi so ki pelu teni mo ti mu wa mo ti fi han yin mama ṣugbọn ke ma wo ti won pe ni pe ki oko ki yawo ni beru oko ebi ki yawo gbe ase fun oko o ba e oni wi pe awon na fe so so wi pe o ti mu wa ki won mo pe ejo npa ejo nde won wa ke se pe ti ro pipa niyan ti ibowo fun ni iro mi nbe to pe beyan ba pa o fi bowo fe niyan ni ke se ro ti fa pe ki wahala o de be ni kankan ni pe to eyin oni na lo mu wa ni so fun mi pe a wa ma mo ru re ka ma je ke mo koda bo ba koko mu wa na se bi won so pe bo ni baba re nko olaluwa be won si so be na njo akoko bo ni gbo ni omo baba emi ni mo so pe e wo pese pese la mo se yen oni temi ngba na wo kan si nbe lo na mo wa ni pe ngba o ba di jo na wo ko wa koko nti mo fe fayo ni pe awon momo momo wa njo njo won bowo fun awon oko won pupo pupo won so pe ru re na o si laye ode ta wa yi won o si so pe ru re oni ma si lo titi lai lai o ṣugbọn ti mo nso ni pe o dabi igba titi n dinku jojo o n dinku gan awon nkan kan na ni o fa ti o fi ma dinku o e si wa wo igba mi n be telomi ma ronro pe boya to wo ni eyan ba laro jinle daada o to lara e ni ṣugbọn ni yawo ta ba fe foju yawo alalubarika wo ko ni wo towo ko ni wo nwo wi pe abigba toko ri olo lo abigba to nlowo joko lo awon iyawo jonjo nkan na wa be e je ka fi ti ojise kan ka fi sakawe ojise to se wi pe eni ojise olohun yen bi omo odo lo kokko nse lodo iyawo to fe te ba je muslimi e ti mo eni ti ki se muslimi na o ti gbo tan be nigba to di yawo tan o gbe gbogbo ola foko yen ni nigba to di yawo tan o sese n gba ase lowo oko ni yan jon jon bi won se niyan ke wa se pe oro jon ni itan ti mo gbojumo itan to se pe mo gbojumo eni ti mo mo lobirin eni ti mo mo lokunrin won ti dagba won be laye bi won o si laye won mo
ṣùgbọ́n ní gbogbo ìgbà tí mo mọ̀ wọ́n gbogbo ohun tá a gbọ́ nípa wọn ẹ jẹ́ kí n ṣàlàyé díẹ̀ ńbẹ̀ ìyàwó tá a wí yìí lówó gan-an owó tó ní kọjá ká mọ̀ pé ǹjọ́ lówó ni àbó lówó kọ́ ọmọ polówó mi ń bẹ tó yẹ pé bá a bá sọ láàrin agbo polówó ni àwọn míì ọmọ ṣàríyànjú wọn ni owó kí ló ní kò lówó lọ́wọ́ ṣùgbọ́n mọ̀mọ́ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ tá a bá fẹ́ sọ pé olówó tí wọ́n bá sọ polówó ni a ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ máa sọ polówó kọ́ àfi tó bá jẹ́ pójú onítọ̀hún fọ́té tí onítọ̀hún sì di lóyà kù ọ̀làríyànjiyàn kankan lọ olówó ni ṣùgbọ́n ọkọ rẹ̀ olówó ṣùgbọ́n mo lérò wípé inú ọkọ rẹ̀ dùn sí náà torí wípé inú ọkọ ò bá dùn sí náà ni ó ṣeé ṣe kí wọn ó ti kọra wọn torí ńgbà tó bá jẹ́ pé ìjà lónìí ìjà lọ́la tí ìyàwó náà ń fura sí wípé ṣé torí ipá ló ń bùkún mi nínú rẹ̀ ọ̀wá dùn èmi ò rò pé a lè jọ gbé o ó ṣeé ṣe kan kọra wọn ṣùgbọ́n níwọ̀n ń tá a mọ̀ tó fojú hàn dé tí ọ̀ pamọ́ sí wa ó ní wípé ṣe mọ̀ pé ńjọ́ tẹ́lẹ̀ bí ìyàwó bá fẹ́ dáná ọbẹ̀ yóò ṣẹ̀ṣẹ̀ lọ gbowó lọ́wọ́ ọkọ ni ṣe mọ̀ pé tí ìyàwó bá fẹ́ raṣọ ńjọ́ tẹ́lẹ̀ yóò ṣẹ̀ṣẹ̀ lọ gbowó lọ́wọ́ ọkọ ni ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìgbésí ayé bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ ìyàtọ̀ ọkọ rẹ̀ ń gbé ẹ jẹ́ ń ṣàlàyé bí wọ́n ṣe ní mọ̀mọ́ yìí máa ń ṣe ni owó ọbẹ̀ bí wọ́n ṣe é sebẹ̀ wọ́n ní yóò sì wá kó àwọn owó kan tó mọ̀ wípé yóò tó òun sebẹ̀ ó lè lọ kó sí àpò ọkọ rẹ̀ nígbà tó bá kó sí àpò ọkọ rẹ̀ ní wàá pé tó bá lè wá ẹ mú owó lápò yín kẹ́ ẹ kó fún wa títí a sebẹ̀ ó nígbà títí wá máa ń ṣe bẹ́ẹ̀ títí máa ń ṣe bẹ́ẹ̀ ọkọ̀ yìí náà ti wá gbọ́mọ̀ bẹ́ẹ̀ ìgbà míì bẹ́ẹ̀ ó lè kó owó sí abẹ́ pílò ṣé ọkàn sọ fún ọkọ rẹ̀ pé owó tẹ́ ẹ kó sábẹ́ pílò èló ni kí n mú ń bẹ̀ ìyàwó yìí náà ló kówó yẹ ẹ́ bẹ́ẹ̀ o nígbà tó ti mọ̀ wípé ọkọ rẹ̀ ò ní tó òun ó sì mọ̀ pé òun ní ṣùgbọ́n irú ìṣe sí yìí kì í ṣe pérú ẹ̀ náà ò sí láyé òde òní tá a wà ṣùgbọ́n tá à ń sọ ni wípé ó ti dínkù jọjọ tí ó sì máa dínkù sí náà ni ẹ mọ̀dí tí ó fi máa dínkù sí àkọ́kọ́ náà ṣé bí n ti fa pé kí a sọ pé ìyàwó ó gbé adé pé adé orí mi yìí àtọkọ mi ni ṣé bí n ti fa o náà ni pé lákọ̀ọ́kọ́ kéèyàn máa gbọ́ ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run ti tọ́ni sọ́nà wípé báyìí ni ká ṣe máa ṣe náà ní atọ́kùnrin àtobìnrin ká gbọ́rọ̀ ọlọ́run ní tọ́ni sọ́nà ní gbogbo àsìkò ṣùgbọ́n ṣá ń gbọ́rọ̀ ọlọ́run bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ ìgbọ́rọ̀ ọlọ́run ayé òde òní ṣé kìí ṣe kó ti wà fọ́nkì ìgbọ́rọ̀ ọlọ́run táyé òde òní ṣé kìí ṣe pé ẹ̀yin náà lẹ́lẹ́ mọ oríṣiríṣi ó kọ́ ṣé kìí ṣe pé ìyàtọ̀ díẹ̀ ti dé bá a bá pàdé mọ́ṣáláṣí ṣé ìṣesí iwájọ ìṣesí mùsùlùmí bíi tijọ́ mọ́ ṣé tá a bá pàdé ní chọ́ọ̀chì ṣé ìṣesí iwa sọ́jọ́ ìṣesí ọmọlẹ́yìn kìrìsìtẹ́nì mọ́ sọ́jọ́ mọ́ ká sọ pé ọmọlẹ́yìn kristi lélẹ́yìí ṣọ́jọra wọn mọ́ àwọn olórí ẹ̀sìn míì ìṣesí wọn náà ṣá lè fi ṣàpèjúwe ànábì muhammad bí a bá wo ìṣesí olórí ẹ̀sìn míì ṣá lè fi ṣe àpèjúwe jésù kristi àwọn nǹkan tí ń jẹ́ kó máa yẹ̀ náà nìyẹn o ntí ń jẹ́ kó yẹ̀ nìyẹn o ẹ mọ̀ pé ní ayé òde òní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ni ọ̀gbọ́ tọkọ rẹ̀ tí sì ń gbọ́ ti pásítọ̀ tí ń gbọ́ ti àwọn lèmọ́mù wọn kò sírú ẹ̀kọ́ ẹ pé tí mo wí àsọgbọnú ni mo sọkọ́ ẹ pé bí mo ṣe wí kò rí bẹ́ẹ̀ ẹ pé mo ti pọ̀n jù kọ́ exaggeration àbí ọmọ rí bẹ́ẹ̀ tí ọkọ mi bá pàṣẹ fún ìyàwó ẹ̀ wá ṣe pé lẹ́yìn ìgbà yẹn ni pásítọ̀ tàbí ìmáàmù rẹ̀ ń bò míì tàbí olórí ẹgbẹ́ wọn kan ń bì kan tó bá pàṣẹ fún ìyàwó yẹn tó lórí ẹgbẹ́ yẹn ní ọgbọ́ tó lórí ẹ̀sìn yẹn ní ọgbọ́ kò ní gbọ́ ti ìyàwó kò ní gbọ́ tọkọ ẹ̀ ẹ wá sọ fún mi adé orí dàmọ́ ṣé kò ti fàyà ṣé kò ti jóná ṣé wọn ò ti jù ú sódò pé kó máa bómi lọ wọn ti ń fa náà nù.
olólùfẹ́ mu. Bí ọkọ mi ń bá sọ fún ìyàwó ẹ̀ wípé a jọ lọ ibì kan báyìí lásìkò báyìí, tó bá ṣe pé lásìkò yẹn ni olórí ẹ̀sìn mi ránṣẹ́ pé ìyàwó yẹn, láwọn ìyàwó tó ṣe wípé àbí ṣe pé Ọlọ́run kọ́ ni wọ́n ṣe ti a tọkùnrin yẹn ni wọ́n ṣe tó lórí ẹ̀sìn yẹn ni wọ́n ṣe. Ẹ mọ̀ bí mo ṣe sọ pé Ọlọ́run ṣàpọ́nlé ọkọ lórí aya ni. Nínú àwọn ìwé méjèèjì tí gbogbo yín gbẹ́kẹ̀lé yìí, nínú ìwé méjèèjì tẹ nígbàgbọ́ wípé ọ̀rọ̀ tí bá ń bẹ́ńbẹ́ o láwọn àwọn tó bá tẹ̀lé ti kìrìsìtẹ́nì o, ọ̀rọ̀ tí ń bẹ́ńbẹ́ àgbàgbọ́, àwọn tó bá tẹ̀lé ti ìsìláàmù o, ọ̀rọ̀ tí ń bẹ́ńbẹ́ àgbàgbọ́. Ẹ mọ̀ bí mo ṣe sọ pé Ọlọ́run ṣàpọ́nlé pé kọkùnrin kọ ipò tó yẹ kọkùnrin ó wà. Your baby boy has become. O ni pe bi Ọlọ́run kekere ni. Ọlọ́run fọwọ́ sí bẹ́ẹ̀ pe bi Ọlọ́run kekere. Ṣùgbọ́n ẹ mọ̀ gbé wọn ga bí mi. Ọlọ́run ló fọwọ́ sí bẹ́ẹ̀. Ẹ rí bí mo tún ṣe ṣàlàyé bí ìsìláàmù tún ṣe kọ́ àwọn obìnrin ni. Wípé tí bàbá wọn tó bí wọn nú bá pè wọn, tí ọkọ wọn sọ pé wọn ò lè lọ, ìsìláàmù ni ẹ mọ̀ lọ. Kẹ wá pe bàbá yín tó bá lè mí níṣẹ́ kan tí ó bẹ̀ mí o. Tó bá jẹ́ pé mùsùlùmí ni bàbá yẹn náà, ni bàbá yẹn náà kò ní bínú. Tòró náà mọ̀ wípé ìyá tó bí ọmọ yẹn, tí bàbá àti ẹ̀ náà bá pè é, bó náà ó ṣe fún lọ́wọ́ ti ẹ̀ náà nìyẹn. Ìyẹn ni pé bí òye bá ti lè kan òye, tí ọgbọ́n bá kan ọgbọ́n, tí ìmọ̀ kan ìmọ̀, kò ní sí wàhálà láyé. Ṣùgbọ́n nítorí pé ẹnìkan ò mọ̀, ẹnìkan mọ̀, ntẹ́nìkan mọ̀ yẹn ń sọ pé báyìí ló yẹ ká ṣe, ẹni tí ọmọ mọ̀ sọ wípé irọ́ ni kò rí bẹ́ẹ̀, ni tí wàhálà fi dé náà nìyẹn. So ní tó bá fi mú bàbá tó bí ìyàwó èèyàn nú, tó jẹ́ pé ngbà tí ó ránṣẹ́ pé òun gan ó tiẹ̀ ti kọ́kọ́ sọ fún, a ní sọ fọ́kọ rẹ pé mo fẹ́ rí ọ, ìyẹn ni ó ti dọ́gbọ́n sọ fún nìyẹn. Tó bá jẹ́ ìyàwó tó gbọ́ wá sí tó mọ tí jẹ́ ìsìláàmù, ṣe mọ̀ pé yóò tẹ̀lé òfin Ọlọ́run ni, ara òfin Ọlọ́run ni. Ó lè mọ wà lára àwọn òfin kàǹkà kàǹkà, ṣùgbọ́n ń bẹ lára àwọn òfin kéékèèké. Tó bá jẹ́ pé ìyàwó tó gbà wípé bó ṣe yẹ kó rí ni, bí ó ṣe rìn náà ni, bí ó ṣe tọ̀ náà ni. Ṣùgbọ́n láyé òde òní, tí èyí ò jẹ́ bàbá rẹ̀ tó ránṣẹ́ pé tí ò yí ṣe bàbá rẹ̀ gan. Ọkàn jẹ́ ọ̀rẹ́, ọ̀rẹ́ tí wọ́n kàn jọ lo òde lásán. Ọ̀rẹ́ ti dájọ́ òde fún kò wí fọ́kọ rẹ̀. Ọkọ kàn rí pé múra náà ni, ìyẹn bọ́kọ bá ń bẹ ńlé o. Ìgbà mí ń bẹ tọkọ ò ní sílé, tọ́ pé ńgbà tọkọ dé ní ọmọ pé ẹ̀yin ọmọ mọ́mí yín kọ́. Ó dà pọ́n ti lọ sóde, ó dà pé ọ̀rẹ́ wọn kan ó wá bá wọn dé, wọ́n jọ wá lọ. Tọ́ bá sì dé ńkọ́, ń bo alẹ́ lọ tẹ́ ẹ̀ wá dágbére fún wa. Ṣé gbogbo ibi tí n bá lọ mo gbọ́dọ̀ máa dágbére fún ẹni, àbí kí ni gbogbo yẹn ń sìn? Ìyàwó ọ̀kárí láì ìdánsá kí ẹ rí ìyàwó dáadáa, ìyàwó alálùbáríkà, ìyàwó tí wọ́n fi yan gan obìnrin. Tọkọ rẹ béèrè wípé ngbà àbí ń bo alẹ́ lọ tẹ́ ẹ̀ sọ, tọ wá jẹ́ pé jà ló kì mọ́lẹ̀ lórí ọ̀nà tí ọkọ gbà bí ọ náà pẹ̀lú sùúrù ọkọ. Tí wọ́n náà sì mọ̀ lẹ́rìí, ẹ̀rí ọkàn rẹ sì yẹ kó máa jẹ́ ọ. Wípé ṣé bó ṣe dágbére fọ́kọ rẹ̀ iṣọ́ dáa bẹ́ẹ̀. Wọ́n wá gbéjà kó ọkọ tún gbé kó lójú. Ọlọ́run sì sọ pé ọkọ làdé orí aya. Àti gbogbo èèyàn tó ń gbọ́ mi lásìkò yìí àtẹni tí ọ̀padà máa tún ètò yìí gbọ́. Ìbá àṣọkùnrin ìbá àṣobìnrin. Ẹ jẹ́ ká jọ ronú sí i, ká jọ ṣàgbéyẹ̀wò rẹ̀. Sórí bíi tíjọ́ mọ́. Èyí tó sì ń bẹ díẹ̀ tá a sì tún rí lásìkò yìí. Ṣé yóò máa lékún ni àbí yóò máa dínkù sí lọ́jọ́ iwájú? Ọkọ làdé orí aya. Láwọn bíi ìran tó ṣe wípé ìyàwó ní dáná oúnjẹ, àwọn ìran kan wà bẹ́ẹ̀.
e ma si mi gbo o mo ye won so pe ngba t'Olorun seda okunrin atobirin o so pe obirin ni ko ma da na o ṣugbọn eyin na le mo bi asa pe obirin ni da no nje foko re eyin na le mo bi o ti wa inu ran yen le mi si wa inu ran pe yawo ni da no nje foko inu ran yen ni mo wa to ba je be e je mu owo tinu ran temi ngba to je pe nu ran temi yi iyawo ni da no nje foko kii se poko na oni mo onje ko se poko mo na onje da mo fi temi sapere oro mo fi temi sapere mo le lo ata odo eni to wo mi to je aburo baba mi to wo mi dagba obirin ni ke eyan o ko ata soju olo ko lo mo le lo ke se pe mo le lo mo mo lo ni I love you sinu pe mo lo tan le mo ri koro kan be iru kini ro o mo ni mo ale ona meji ni won gba fi ko mi be I love you obirin ni won mo ni obirin bi okunrin tun ni won I love you oh yeah iya mi maria mo can queen on ko lo bi mi nu lo to sugbon lo wo mi dagba I love you o tun wa mo so pe obirin bi okunrin ni baba tun wa jo wa ninu oko bayi ni pe keyan o tun da oko okunrin le tun pe won gbogbo n to si wa tun je mo se ile to birin se ati n to je mo tokunrin ati n to je mo to birin gbogbo eni ya mi maria mo fi ko mi o fi ko mi pupo pupo mo mo yangun mo mo karo wa ta soju olo ka lo ta mo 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 gbe loko tori gba ta lo ki won loko eni mo so fun baba mi wi pe won duro si bi ke lo si fa mo ri ile iwe ni bi ti won gbe ni mo kan ri tan mo suku n sere boya n gba won jade onje abi nkan break onje ni mo ba wo pe ha suku re ah won lo mo mo ni won lo gboro ibadan mo ni baba mi ni oko lo ti lo suku igboro wa nbe mo ni won lo gboro bi mo se lo ti won pada gboro manu gen gba na nkan baro oko ni mi tele mo jara abi kankan tele daro oko lo sugbon mo dupe oko iparo oko koko nti mo nfa yore ni iran ti wa iran yoruba femi temi temi leka ti yoruba temi daju daju ololufe fe ran mi lai se to femi bi oju ti fe mu femi bi irun ti fori femi iyawo ni danu nje mi temi e wa mo gbagbe o gbogbo bi mo se ni mo karo mo mo yangun mo le se resi mo si ma iyo ni ja o le mo do to ba se nfe sugbon won le je tori bi yawo mi o ba si nle ko si nu ti ma ronu pe bo ni se aro amola bayi bo ni se agunyan bayi gba ta jo wa papo na mo fi ile ni pe iwo mo gunyan ise wahala ni ma gun ti o si ni ni koko oro pipanra eniko o pipanra eniko a fi nsalaye oro ni embassy ni mo fi panra mi ni ibara mi na ni iyan ti mo ni mogun a ma se pe mo ni mogun fe nikan kan je ju emi ati yawo atawon mo eyin o si nu pipan ko si sinu pe enu e po enu pipo bo mo mo yangun looto ba mi mo mo karo looto mo le lo ta loju olo ti soro pe e lo blender abi egbero egba ta lo le elero ki se yen loro mi sugbon ti mo fe fayo ni pe pelu pe mo mo gbogbo nje se patayi alangbo sibe sibe bogiri o koda bi n ba n duo n kitchen ti n pe ju papa aya mi o so fun mi ni pe egbo e lo joko a gbe wa ngba to ba yori be ni ebi eji owuro adura josi bala ele se igbagbe o si se wa aya re l'Olorun o pese fun o toro mi ni mi ni to ba wo aye adura obi o da po lara omo o ololufe fe ran e ara yin l'Olorun o se yin o da po lara omo o ama eni ti ebi eni to ti bi mo le to ma re ti iloko tabi ti o ti niyawo am e ma binu si won e ma gbe won se pe o amufe ile adura gidi ni ke e ma se fun won e to
adua gidi ni ke ma se fun lowo a ma bi mo lemo a ma sayo mayo sugbon ibi taye de loni leyi to se wi pe ayi gbotan re tele tele itan ru e ta ba gbo a je pe e ta horo ninu awon obirin laye igba na ni latagba la eledu mare no se bi won se se wahala to won jo lo soko ni totoro igba ba jo lo soko ti won jo daride iyawo na ni o tun mo re ni o mo re la ni o mo han yo lasiko gba yen baba nbe ni di ayo titi nta yo olopon igba to nje ba setan ni baba o sese mo bo nle won sese lo pe won di ayo ni papa o dabi an ba tun pe won ani oje npa kan yi tan mo fe fi han loni wi pe ota ni mi o pe lohun ni o tun wa yoju iyawo daada o tun pada wa e ma jo nje e o tutu ba le mi e ma je ki amola yo sa pa o to mo fi nkan bo e ma wo iyawo e ma wo awon iya njonjon ka jori ka sogo to si je pe lopo lopo gba won le je meji meta lodo oko to je pe gbogbo yen o ni tumo si won pa pe boya ka se gbanku gbanku soko ṣugbọn lọpọlọpọ gba nisin eyo kan na ni won lodo oko ṣugbọn sibe sibe nko se won wuri oko won gege bi ade ori won ife atope lo le mu wa laye jalai laba wo mi o so pe ti obirin ba huwa mi ngba mi bi pe boya ebi obirin na ni ngba mi o le ma je bi obirin ṣugbọn ti bi to je pe oko o ti huwa buruku si nko to si je pe ru wa be na ni to ba won wa be o le ba je o ati ri to je pe baba so baba wi ki soro pe boya agbo bi itan lasan ki soro tan lasan mi o mo pe boya mo ti so lori eto ya be to mi ri loko ti mo ngbe lawon to je omo onilu gangan nibe iru nawo ti won ba fe se won o pe iwo ti won ba fe to ba pian ba pe o gbodo da isi pada po wa bo ni wa to ba ti so pe oni wa tabi ti o ti e wa fo isi o wa bo wa o si lara awon ti o lo bi inawo yen nibi ti mo ti n sise omo ilu oko ti mo ngbe yi o fe se gbeyawo awa meji pere lo pe o pe mi ta jo je osise bi egbe o si pe oga oga patapata awa nibe o je awa meji to pe oga patapata so pe ohun o le wa o si fun lebun ti o fun o wa bi emi na pe se won wa ewo ti en bibi o ti won ti kowe won ti kowe ranse won ti kowe ranse pe ki n se yes or no mo ba ti yes pe won lo pe apole lo fi se fun mi ngba to se be for this call o wa di ojo na father and mother emi nikan ni mo gbe agbada sorun nbe why awon ma lu awon ma awon mo ko bi mo ngbe ni en bi coat bi jacket orisirisi lo nka luku wo mo gbe agbada mi debe so lo lo ni kin si so yes pe n lo not man pelu agbada mi ti mo gbe debe mo so pe ki n wole lo ti bon se what is your name olonu adu mo ba daruko mi won wa wo lo garaga won wo page akoko ko soruko nbe mo ni ko le enu ngbagbada pada le ni baburo koja o won wo page keji ko si oruko mi nbe bako yen be okan mi so kulukulu pe ha mo si se yes o si ye n wa nbi igbeyawo omo yi o nigba ti won wo page keta emi lo ko mi wa la koko nbe o ba ni oh yeah good o si o ka check ye ni ta ba tun fun mi number namba to fun mi ori table ti ngojo ko si ni aga mi ti ngojo ko si ti ni namba iyen ni pe to ba je namba 2 o le joko sori aga namba 3 o le odide tori gba namba 3 ba de to fi namba han to si ni can you look at your back o kan ri pe ah number wo ti e o ba yen mu looto mo de be mo ba nwo table namba kini chair namba kini mo ri gbogbo e to ti pe be koda ni ori table yen oruko awa ta joko nbe to ti wa nbe mo ni to mo se nkan inawo lare mo joko sibe nibe igbeyawo oni kristeni ni baba mo pe bo se je pe ilu to se wi pe ta ba nsoro npa olaju aye laye te ba mu won la koko a je pe ikeji ni won wa koda won o le si nigba won o le si npo keta papa nipa pe ibi ti olaju de laye loni pe eja dako eni eji
koda ngun ni lo sori eketa te ba da ko won la koko te fe fariyan jiyan kan si to ba tin koje elekeji tohun o mo n ton so mo ni loko bi ti mo ni mo n gbe yi ni o ke se oro enu ni tolaju aye loni gbogbo awon yoku n ko se won ni papa ise n wa da ko da o sugbon ni se tolaju awon yoku n ko se won koda ni Nigeria ti mo ti wa ise won la nko ise won ni abi ise won ni oni waasu wa bere iwaasu ede won to je ede oyinbo ede gesi ngo o si je pe eni bo ti wule kolaju o wa nbi kan to gbo lana to ba je mo ilana esin on kuku ni pastor obe na ofe ma tele nipa awe to gbe lowo o wa lo si inu bibeli o n gbianju lati so fun iyawo wi pe ko ma bowo fun oko re o wa ka ese yen ninu bibeli wi pe ki awon iyawo ki won ma bowo fun oko won tori pe awon oko won la lase won e ma n to sele gbo awon obirin to wa ni inu hall yen won si bu serin orisirisi lerin awon erin kan be awon erin mo tanra e awa lo wa n ba wi o mo ti e mo n to nso o awon erin kan niyan awon erin kan si nbe to se pe ngba ti oro kan jade bi oro awada a kan fi serinrin ni sugba mo po o to oro ni sugba iru o to oro iru erin o to oro ko ni ti won njo na nigba ti pastor debi wi pe olorun ni e ma bowo fun awon oko yin ke si ma bowo fun won gege bi alase yin nile erin ti won rin erin wi pe come on now mo si woju mo wa gboju sotun mo wo ba won obirin be bi won se rerin mo gboju si osi mo wo ba won obirin be bi won se rerin mo ri pe ona ti won gbe ona ti won gbe rin won gba ona wi pe ki sawale n ba wi ni eba won te n kasa na niyan abi awon te n kasa niyan lawon tin se bi won se nse ni o awon te n kasa niyan iyen ni pe ni gbogbo asiko yi opolopo obirin ti folohun le o le mo kirun o le mo lo si church sugbon o ti folohun le o mo po folohun le tori pe awon nkan ti olohun la le po gbodo mo se o se mo o kan lo si mashalashi pe boya la salatu abi ni church ni sunday abi singing practice nkankan to je pe gbogbo n to ye ka ma ba nbe nkan tolohun ni o ti file ijo na je ke ri okan re o ma je o pe so ti file o ti file now iwo to se wi pe o gba wi pe o le dano nje foko re o si mo ru ran to ti wa mo ru asa wa nbe ko so pe gbogbo igba na ni bo ba re o koko re na o mo po re o ko si n to buru nbe n to ba fi mu to re iyawo mi die pe o gbo ise ti mo se loni po o re mi die ni tun wa pe dandan ko lo ru amola fun mi o ti o koda ki mo le lomi to le ru amola yen fun mi ebe nu bi n ba wa mo pe n le ru amola e ki n wa gari bu mu ba si ri gari ki n wa buredi ki n wa butter ki n le mo lori ki n abi ki n po ti iyen ni pe ki oko na o ti e ko fi yawo e lorun le die to ba ri pe asiko ti yawo wa yen pe o fe le die o fe nira die a so pe kokunrin na o mo mo huru wa be sugbon opolopo obirin ni bi abaye de loni ni won ti gba wi pe oko won o je nkankan nitori ikini orisirisi nkan lo le fa looto boya nitori owo boya nitori ipo igba mi nbe ipo yato sowo igba mi nbe oko le ma gba owo to ju ti obirin lo sugbon ipo ngba mi ipo ma nje ipo ti gbe ni han faye igba mi nbe to je pe boya gbajumo ni iyawo eja mu bi apere to ba sele wi pe kini si fa keyan gbajumo ngba mi boya
awon ti a ro pe won gbajumo si waju ni bi abayede loni ti won gbajumo si waju to ba ye pe enikan je obirin ti je korin korin to ye pe gbogbo aye ni igba to rin e se mo pe ibi aba ti mo a le mo moko e to ba je pe obirin kan be to je pe osere ori itage ni ti won se movies ti won se films mo pe bi aba ti mo a le mo moko e to ba je pe gbogbo yen lo ko si lori igba mi si nbe to je pe boya omowe ni obirin yen igba mi nbe ti obirin mi ti gba phd to ko re to je pe o le je pe first degree na ni ko ka ju yen lo nti e igba mi nbe to je pe iyawo mi le ti di professor to je pe masters lo ko si ni iyen o so pe o so poko gbodo ku o loko iyen o so be iyen o so be gbogbo awon nkan ti je ke eyan o gbajumo lawujo na niyan pe dean faculty of science professor aduke kini kan se mo pe obirin yen a mo ani moko a le mo moko mo moko e sugbon njo ye ki obirin o tori boya gbajumo boya tori owo boya nitori ipo boya nitori pe ologbon ni won mo si o onimo ni won mo si o njo ye ko lufin olohun oba latari ipo ti o to oko e si yebi ogini oni education nko nti e wa ka ti mo fi mo ti menuba nti e wa ti nti e wa wo be ti mo fi ri pe mo ti menuba o se mo dupe when god made you stood in the day se wa ri ade ori aya yi ta mo soko yi o tun wa se pere nbi kan ju bi kan lo sibe sibe oko to je ade ori aya ni ru ilu ta ti wa ni Nigeria ti wa si po die won po die e ja wa lo si oko obi kan agaga lawon oko obi to se wi pe ilu oyinbo la saba mo npe won ba se po oyinbo nikan ki ngbe be ṣugbọn nitori pe awon oyinbo awon ni a mo ni onile gangan ni bere pepe awon dudu le ma denu won o ki won o ti jodo nile o ṣugbọn ko seni ti lo se America bi o ba da ko America won pe ilu oyinbo lolo be eyan ba lo si London bi o sese da ko London awon bo se jo ye wa si won pe ilu oyinbo lo wa eyan lo Sweden to lo Norway to lo Japan to lo China to lo India ilu oyinbo na ni lodo gbogbo wa awon alasa kan be lawon ilu oyinbo yi to je pe ise si ti won won de gbe wa lati bi equality na ni equality ti won fi gbe wa yen ti ki ba se awon to fara mo esin ninu won tori pe opolopo won ni o ka tesin kun ni ki je ki won ronu de be lopolopo gba lo fi je pe asa won la nko asa won ta si nko yi se lero pope wa nipa tiyen ni o nipa abowo fun oko ni o se ro pe asa yen se ro pe yo gbe wa de ibuti ogo te ba ti lero be e ma se lo eyin te ba lero wi pe yo leyin bi oku ya jojo eyin mu asa te mo wi pe wulo ninu tiyin yi e samulo re eyin te ba ri pe yo sakoba fun yin ninu asa alasa eya pa won ti si bi kan obirin mi ko to ku o ni Nigeria wa si ilu oyinbo bi ti o to wa igbo nje foko re yi tun rora ibere ibere die ni mi o pe omo kunle o mi o pe omo kunle ile fi je pe gbogbo awon nkan kan nbe to pe ta mo fi tanra wa jeun emi o ki emi ife e mo pe njo gbe yawo lojo gbe yawo be yan ba se wedding ngba yawo ba fe fi
akara oyinbo soko e lenu orunkun mejeji o fi kunle ya fi itanje to nle aye o si laye emi o emi ko ni tumo si mi to je pe cake te fi sira yin lenu on gan ojo mo se gbe yawo o to cake na ni mo lo sugbon olohun kan ko pe surprise ti mo fe se njo yen olohun ni ko ni bo si be ni e mo ti mo fe se tori seri nti won pe reality yen emi a ma ni fe si ju artificiality lo se liti nbe bi ohun na igbagbo mi ti mo ni lemi pe won se njo gbe yawo mi oni wi pe mo feran yan pupo iyan ninu onje mo feran yan pupo mo ti ni ki won seto ki won gun iyan ki won se obe egusi wi pe a le ge cake o pe asiko ti won ba so pe ki iyawo fi onje si oko e lenu pe ebo mi sanwo fun iyawo mi ko rora sanwo bayi ko rora mu okele yen ko mu kekere ko fi run obe egusi ko fi sin lenu yin ti mo plan fun niyan because you love omo ta ni won lo gbe iyan wa ni hold up traffic gbogbo e ba se ati ge akara tan won o to de you know won o ti esese de mo ngba tan gan ti ri pe reception gan ti fe pari en ba mo money ya dada ngba ti money ya je bi ti won gba lo na oyo lo na ojo to ba di pa wakati meji e ni rona koja se ti mo pe a ti jade nle lata aro tele e ma gun yan le o won bo wa gbe yan ni o etemi ti lero niyan bi pe iyan ni ko fi sin lenu akara oyinbo se ni mo fi jojumo aye mi je mo ti fenu kan cake na ni nsin mo ti fenu kan cake si o ti mo lo bi odun meta iyan wa le ni o fi sin lenu njo na to wa o na wa kunle in wa ni onje ti mo je lo titi aye baba bi itanje emi o fe reality ta ba mo pe kini ta se ngbangba ta wo pe o tun dupe opolopo obirin kunle njo na ebi gbogbo nta ngbiyanju lati se ni wipe apere ta fi lele loju gbogbo awon e mo dupe o pe ba ti e le se to be a mo se bi ida kan ninu ida meta re mo dupe ebi ta lero niyan e wa so fun mi opolopo ti mo kunle njo na ti kunle njo na nje won le te foko won mo ti won ba fe gbonje fun won se soro ka ti e fi nkan kan sira eni lenu se won te foko won se won ti e le gbonje sori table foko won mo se bi lo gbonje ninu fridge ni gbe ke lo wo wa ninu fridge o to ba de gbe ogbe na niyan e o tutu now e o de lo wo mo enu microwave to ba ti wo mo e o wo mo e niyan se bibi ta baye de niyan ṣugbọn ti mo n bere ni pe se yen pe wa iwo ni kan so pe wa gbekere so le pe wa be iwo ni se lero po pe wa se lero wi palu barika kankan le ti be yo kini di abajo to fi je pe ikosile wa n poju imi n be to je pe lori owo ru yen aibowo foko ni fa ko su oko ngba mi ti o wo wi pe iru gbesi aye wo ti eni wa ni gbogbo eleyi to je pe gbogbo nti ta wo mo yawo lara tinu eni o fi dun wi pe iyawo re ti omoro lai ko moru oro kan lai so soko ati ni gbangba ati ni koro igba to je pe ko si ibowo fun kankan ko gba pade ori ohun ni ade to ti si sonu tipe tipe ade to faya danu danu aye to fi jona rau rau aye to ju sodo pe ko ma bomi lo iru ade yen ni ke sade sugbon iyawo to ba gbe ade oko e sori genge e mo pe to birin ba wegele won ki fe gele na o tu ti won ba wegele genge lagbo won fe fi haraye ni wipe e wo gele mi bo se da to ti bi na lawon olorin fi kore wipe e wo gele genge bo se dun to abi bo ti e lorin ohun mo n bo na won ran ti e wo gele genge lori aji igbotoko aye ni oje oni moshi ewo gele genge lori aji igbotoko omo ni gele omo yeyin omo ti mo gbo eyin aji igbotoko won be lara gele yo mo yeyin ebi gbon gbo eyin aji igbotoko o bo ba oni ye ele lorun yin mo gbo eyin aji igbotoko mo iro yin oni mo tu
won mo tu ke mo wa nhoho lojoju gbogbo eyin ajigbo toko emi olomi o fi je pe gbogbo igba ta ba se gbe yawo bi itanra eni je njo gbe yawo gan mo sele ta ki nfura si ololufe ta ni le ba lo ta fi haye pe ba se mo se nu ebi tumo eni pe ba se mo se nu gbo ngbo ti dose keji so na o ti tako gbogbo ofin to fi lele loju araye wi pe bo se mo tele niyan abi agaga ilu oyinbo ah mo ki eyin iyawo ilu oyinbo pupo ah mo si yin awon oko yin sugba ka mo paro o ka mo seke o ah olohun mo da awon kan danu yin pupo o koda ise si yin eyan mo ro pe se ko leyin ti wa e mo ro pe ko le wa ni se ibadan leyin e mo ro pe ibadan le mo wa ni se kit leyin ti wa e mo ro pe kit le mo wa ma se pe to ba kokan si yan gungun lawon ilu oyinbo kan ni sugbon riro nbe to je pe to ba ro yin eyin fun yin bayi awon obe to gbajumo le kit yo si tun gbianju yo si tun ra awon nkan ilu obe yen yo si tun se yo si wa gbe yan na si ori tabili foko yo si tun pe to ba le wa o ti ready o agaga lojo sunday ti won jo wa nle to je pe won o ti ijoba se bi oji oji mi lo tinu won o si jo dun o si rora jo ma se le aye won were were ngbo awon yawo kan wa si o je pe ka jade lo jeun taaro ka jade lo jeun tosan mo ba di lale ka jade lo jeun njo ko ba so yi pe o ti e gbianju ko o ti e deru amolana tori awon omo yi o le so pe port amola o jo ohun lowo iwo ni wo na iwo lati Nigeria eyin toro eyin toro mi kan ju niyan awon ara yoko bi mo wa ni ma ba wi lati keke ti won bi won se se nu bi an ba lo kini kan loni lo bi kan lola bi won se sele aye won ni won si njo nse be to ba ti je pe won gbara won leti won yo so pe won mo tun kiisi ara won bi le aye ti an se rinu mo fi yen weti e o mo pe yato nbenu awon aran to lasa awon ipan na oni awon asa won kan nbe te awa na gbodo samulo re sugba awon asa ti wa kan na nbe ta gbodo jaku ta wa ti danu iro ko ye ko ri be ni o ye ko ri be rara ka gbianju eje agba bi iyanju eje agba iyanju mo so pe gbogbo be se le se Nigeria na ni ke mo se nbi tori pe igbese aye Nigeria yato die eje mu bi apere wa igbese aye ti mo lo yato yi ke se pe boya mo fi nse pe atako enikan abi mo fi ntembelu bi kan ise o wa ni yato na ni to ba pe ka ti eso igbese aye igbese aye pile yato eje abara wa so toro igbese aye yato o yato yato bo ni o se ni yato o yato igbese aye yato o yato nipa pe ona ta ngba sise ni Nigeria eyin na mo ise alaago mejo sa ago merin lo poju ni Nigeria oruka ti dona awon ise ti sise shift opo ni Nigeria bi ise mo lo laaro mo de losan didila yo layan lo didila yo mi ni iso sise ijoba ko no in lo poju n lo poju a lo bi ise laaro a de lowo role n lo poju didila lai ise mi na wa to je mo pe o lo losan o de lale parapata o lo lale o de laaro ojo keji ni Nigeria sugbon yen eta horo eta o kere jojo favor from the lord o kere gan you found the harmony koda nto je ki mo pe ru ise be wa bi ba je pe mo sise nle ise radio ati television to je pe tan kan ba ti de lati daji awon kan lo ni bi owo ago 12 tori lati bi owo ago 5 daji ni won mo wi pe asiko ati bi ago 3 gan won ti lo gbe won le e ri wi pe ise nla gidi niyan tori pe jo to ba se ru ise be bi igba to ni sun rara ni tori ke wa se pe ngba driver de wa hanu le meji lo jade take us ami tun be to fe lo gbe ehn
awon lo je mo pe se shift gan be ara kan wo se la go bi meji la sa go kan awon na ku nrole awon kan tun de nrole eh won ku la go meji la ta mo ti station mo close ngba na lati do won na iba se be ni to ba se pe se secretariat ti mo ti gbejumo lati keke tele tele ni eni kan kan sise urun secretariat bi iba sa won ode tin so be lati do ke se po sise kan lo laaro lo wa ni pe odo la ki n to de o to le bo bi n ba so be oko re gbodo fura okunrin na ba so be aya re oye o ke gbajare ololu fere mu sugbon ni ilu ti ta wa yi ti mo mo n pe loko yi elomi o ti ji lo latago marun o le je pale patapata ni ode elomi a ma lo lowo aaro o je pe yo gba bi ise kan de bi ise mi bo se wa niyan to je pe jo keji ni o to de eni ti ba se ru ise be Nigeria e so o so bi mo so pe ko si mo ni ke so fun mi ni mo so to n gbo gba bi ise ile o tun ku nbe o tun gba mi lo ojo keji lo to de koda igba mi elomi o tun gba ibe lo bi ise mi njo keji eni ti ba se be ke so be ke ba mi so koko nti mo nfa yo awon iya to keke kele wa nipa ise si wa nile ati bi ta wa so don't ki gbogbo okunrin na o ni lemi wi pe obirin to ba ja lamba be lo t-shirt wo okunrin o si je mo be a je pe tiru obirin be ba pada de mo tun ma pa lase wi pe oruka lo ba mi ro amala di ololu fere mu eba ni mo fe je o eba eba to ye ki wogun o ti tele to ye ko o ti pe pe se eba lo je ni abamo la ki n bo ro le ololu fere mu a je pe gba to tun de mo se e lo tun wi pe e lo ba mi ro amala yen o ko tun at ma so fun pe obe te se nle tele tele yen mi mo mi like obe yen o wa si obe mi ni o ah ah eni eleni to ti lo lati gba yi ti e jo simi ji o kokko sun na gati da wo ni ko bi pe ru onje wo lo fe ko se le fun o se ni to sugbon o ko bi ta n lo gan o na ni pe gbogbo eyin obirin yale eni tin gbo mi lasiko tabe ni ti o pada mo tun gbo eto be ba gbo de bi ti mo ti so toro a e gbiyanju e je ka mu awon oko gege bi ade ori e si wa mo wo se mo pe ori ta ba wa de ade na si se baba baba ituma iye omo wa fun ni baba ituda eyin rori ade kan ti ti te your wife ngba gbogbo bi o ba yo si e se kabiyesi be ti e like e be with your be e se kabiyesi baba baba ituda o ni bu lasiko why tori popolopo lo wo le fun because se kabiyesi o dai no pa iwo o ti e se ah ohun ti e o jake a mo nti wo wi baba sugba won to se kabiyesi ni opo ju iyen ni pe gbogbo ori ade eni yi ni won lawujo iyen ni pe gbogbo obirin to ba ti fi oko re se ade ori e eni yi ni o mo je ni gbogbo aye gbogbo bi ti ba nja si ni bi ise re eni yi ni o mo je abuku oni talu eni o ba fe fabuku kan ori oko re o ja fun e tori ntoro mo ni o olohun oba lo se ase ni ke se pe boya eyan kan le nro pe bayi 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 ase olohun oba ni oda a mo je ki alubarika o wa lara awon omo papa ase ni olohun oba lo so be emi ko o to eyin ta so loni e je afimo be ka so iyoku di ojo mejo lori eto petepete eyi ta na npo pa loni ko seni ti o taba e ri pe ba ba ro po birin lo taba ju ayin o si tabokunrin na ko le je pe kopo lara okunrin sugbon ko ni kaluku olore to be se eni to se koko to se pataki oye kunle aziz loruko ti mo je emi lo mo agberi oga o ma yoro o ma se wa mojule koko ojigodo gbarugbo renu gbere ijolewe kalarugbo parugbo e mo baba mi osoro baba dola osan pon garin garin keni morin de baba mi orun katari gbangban ke morin de agberi ije ran meta ni o se panle aye edumare ko moje ka pasan baba moje apofo olohun oba edumare koni je ki gbogbo wo padanu e pade wa lori eto wa tiwantiwa ile ise radio tiwantiwa to ba di lago mefa nirole lai oko bi ta wa ago mokanla ale ni Nigeria eni binu ni eni oba lanfani be kuku se mo gbo wa nanu agbe unrele o agbe unrele re daro in aluko unrele o aluko unrele re ko sun bo ba ti dele
E so fele jide e ma ban so fele jide o. E so fele jide o kwe lagbara o long o. Adi ondari bo wasile. Chuko la tatori eni. La la luwa song to yawa. Morong to di. Kiri kiri long shimmy, got butterflies in my belly. Kori kusun koje komo, ema bawio, oroi felayi, bi adomoni. Kiri wa malti mofe, wande la rave, bibi goru kami, oba ele wamo. Mo fe ba e da rugo, mo fe ba e da le. You want me mo fe ma juri, lo ju ju mo ahiri.